bẹ́ẹ̀ kọrin ní primary school. òǹbí jẹ́jẹ́ àgùntàn bọ́ lọ́jọ́. dúró òǹbí jẹ́jẹ́ ọmọ rẹ̀ apọ́n. ló fi ṣèrúbọ. àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tán bá fẹ́ dira ogun adìẹ nìkan kọ́ náà fi ń rúbọ. tán fi ń ṣètùtù agbára. ó ti wà nínú bẹ́ẹ̀lì náà ti pẹ́. ọba kan ó fẹ́ ja ogun. kó lè bá a ṣẹ́gun yẹn àkọ́bí ọmọ tó yẹ kó jọba nípò ẹ̀. ó fi ṣètùtù fún àwọn ẹbọra ẹ̀mí kí wọ́n lè ṣàtìlẹ́yìn fún kó lè bá a ṣẹ́gun. àwọn ogun kan ti ṣẹ́ fún yín tó jẹ́ pé ẹ fi nǹkan kan rúbọ ju orin ọpẹ́ lọ. tọ́lọ́ máa fẹ́ yẹ ọ̀tá rẹ̀ á ní máa kọrin. ògo nìyẹn. àwọn kan wí wóró níbi tí wọ́n wóró yẹn náà kọ́kọ́ ya wèrè ń bẹ̀. ibẹ̀ ni ó dẹ̀ gbà sọ Jésù wá gbà wá là. ẹ sọ̀rọ̀ ẹ̀rí fáwọn ẹlòmíràn. kò sí ògo tó ògo pé Joseph Ọládàpọ̀ ọmọ Okunola ọmọ Ọlọ́run ọ̀gá ògo. bí mo ní ẹ̀mí mímọ́ tí ẹ̀mí mímọ́ máa ń gbénú mi ẹnìkan tó ń gbanilà ẹnìkan tó ń gbanilọ́wọ́.